ربي فلنيم المولى فلنيم المولى ونيم النصير وباكو ودو دافا ونكو ولو قلو بينو شاء الله ازو اندو لو دافا الي حكالو الي حكالو الي ابا ولي افا ولي اكون يو ولي قلو اما مجيجي ngba lagbaja a mo pelu a meyan pelu jaga jaga kile de kile fi pa kile ja pa ya ilekun anakun la a pa won lekun nigbati a wo pe ka mo ba sun la fa lagbaja ni ka mo so iriri wa ninu aye won si so bayi won si so bayi won si so bayi won so bayi Allah ani baba won ti je ni mama won ti je ni Allah ko da idunu lo pada je fun mi tori mo ri pe ase mi la buro won ti je lejo sele si wa Allahu akbar ba won nu je aba ba bu ekun Allah Allah ele ati so ko tele na ba tun continue ekun oh rabbi wa hasbi Allah rabbi fala ni'mal mawla nasiru afa kilo teyin na ton sunkun eni ta wa foro lo abe rin ta won ma yi se boya na lo pele alekun eh payo olohun ni afa ba di mo won ah ah o le mi baba yin Allahu akbar ah aso yin omo mi le nbe lodo mi lati jo ilo mo kewu ti won mo tin fi gogo emi toro pe ojo kan la pade ojo kan la aso do mi le wa lati jo tolohun fi yan mi Allahu akbar to ele e dapo e ma binu ele e ma binu o ti mi je ele baba ele aba nu o ti mi je ta mi sunkun bi ye ni ele ani akanbi ah ah tani soro iko omo olokun ola ye omo olokun ni o le sin ah ah yo da keni tani abon mi dele dele baun ah omo iya alakara ah ele ade ah afa yanu arakullah mo fi sa pejuwe ni o ki oko re o da koko e allah lo ko teni kan ko le ma afe ni to je teni lo to allahu akbar tani a mi ni yawo re gbe yan ni ayinde wole ola ah awon wo ni to pa mi lekun latana hun na ni awon ma mi ni won ni won ma wa so mi allah allahu akbar timoti yin kanu pe yin ma podo gbe yin lo emi ni kan ni mo rira mi podo gbe lo Allah mo wa ra won ma mi Allah tin te wa ma ko baba won na nbe laye wa rabbi wa sibi Allah rabbi Allah fala ni'mal mawla wa ni'man nasir oni wo yawo mi mo so amana ti baba mi gbe fun mi amo gbogbo ti baba mi gbe fun mi ni o ku soju re na le tan amo gbogbo ti mo wa ni loni latara albarka amana baba mi ni mo wa pada wa ni tara mi Allah inti mo wa padanu nigbati mo so amana baba mi na tun wa leyin iye tun wa pada sodo mi Allahu akbar won ja ti pe pelu pe mo so amana baba mi mi o lose anything oh oh mi o padanu kankan mi padanu kankan Allah Allah baba wo odun mewa dawa ka wa so pe a se wahala yi odun mewa o la wa riyan eyan ta ri yo odun mewa won oriru eyan yi o Allahu akbar in islam anabi oriru e sallallahu alaihi wasallam anabi oriru owo yi ah ah won inira ni won fi lu aye ngba na la ilaha illallah o ba ri be a je pe odun mewa gbogbo wa ta wa bi lakala ham olohun adupe lakala للجود والمجيد والعلا تبارك تؤتي من تشاء وتمنع أكرمكم الله كم يوا ما جاء كم يوا نعم العشر يقول العشر كم يوا ما جاء كم يوا البر يقول سيئة ما أكبر ما يبالي ما سدادة تدادة لبقبو ẹ dákun ẹ dì mọ́wọ́ bẹ́ẹ̀ albirru yaqulu sayyi'atan gbogbo ẹni tí bá máa ṣe dáadáa tí dáadáa rẹ bá pọ̀ yóò padà máa jẹ àìdá rẹ náà ó fi padà dẹni rí lọ́dọ̀ ọlọ́run allah ó de ní na'am alkibru yaqulu lilma tótó ọlọ́run alkibru yaqulu lilma moto moto ìgbéraga ìmọ̀ jẹ ìmọ̀ mi àbá ní ìmọ̀ tó bá ti ní ìgbéraga pẹ̀lú ẹ̀ wọ́n máa sọ fún un pé kí lókè
oke wo lodo eni era pe je apa fa kini ala pe a pe eri al kibru yaqulu al ilma igbera ga ma je ima allah odi melo odi meji at-taubatu yaqulu al-ithma taqulu al-ithma allah at-taubatu taqulu al-ithma kenya tuba ima je ese teyan ba se odi meta tutuba ma je ese ni pe nbo tutuba olorun ode mo moju ko mi e ti mo so ko se tele allah odi melo odi meta al-kadhibu yaqulu ar-rizqa tutu olorun tutu al-kadhibu yaqulu ar-rizqa iro ma je asiki ni baba Allah al kadhibu yaqulu rizqa oh oh iro ama je asiki mi ba le ku ro ku ko bo ba ni ko ni ni mo ah ah gbogbo eyin tolohun yan fun wa ati gbogbo eyin odo te fe ri be lola to ba ni 5000 so po fun wa 5000 ma ni 5000 ko ma da ba 20000 fun wa ko wa gbe mi na ka mo ka paro fun wa ni ah awon atima ke mo paro ni Allah atima atima pe won le ri gba en gba ba po ri osu won bawo ba gba olohun o gba lowo re ilahi illallah gbogbo eyin te fun wa ni dede te lagbara 2000 1000 o te wa olohun ju ke sadehun ka ma fokan si lo al kadhibu yaqulu rizqa yaqulu rizqa iro ma je asiki ni e mo paro o de yin okunrin iro lo bin mo iro lo bin mo ke se bi iru ro baun Allah in lo lo pada ni ni na Allah o ya we lo mi pada wan so pe to njo te ti ni je kuku ni na kuku mo e ni ri e wa ni wa da yin tu se ba lati fa won ni ri yo pada je pada den ti o ni mo na awon omo lowo ri oh afa yi akramakum Allah o di merin ala adlu yaqulu zulma Allahu akbar ala adlu yaqulu zulma yaqulu zulma njo tolorun ba ti gbe yan de ti yan ba se dogba dogba yaqulu zulma yo ima je abosi Allah njo dogba dogba ba de ima je abosi gbogbo bi Nigeria ti daru to yi ati irun dogba dogba ni ba njo tolorun ba gbe ndogba dogba de wallahi agbagbe abosi Allahu akbar njo ta won Buhari ide agbon wa ta koko won won dogba dogba gangan ni won gbe wa into jo yiwo nisin ni pe awon na go dogba dogba lowo to won fa yele fe bi won won fa yele fa lasun ma won won gbe eni tin ba ba won ja won fo ora eni tin ba nsore won le lori ko ba ma baye je to ba se pe eri oh oh ala adlu ya yaqulu zulma dogba dogba ti en ba tin se I ma je abosi ni Allah e ma kesi baba to ba ni principle an baba kan be won ni principle bo ba ya gbogbo le re di lo principle ni ta zatu lillahi wa dinaha qawimu fama yarju ghayra al-aqibi arigau fi ma ladayka gbogbo eyin osogbo esin wa je edakun esin wa je ataitu ka ashiku musaba dhunubi awa sagamo kama woran edakun ete wa hal ya shaki dura illa ilayka edakun famunna bi afwika ya sayyidi oba ti ta ni lore fale isa ti madi wala pa le lo mi ta wa gba alayka olorun iwo lagbara le da wa olorun ta wa ta riwe ri ore ta ri olorun ja sagba ko lodo yi ka akramaka allah e bo re boju je kari baba pe akramaka allah o je kari baba pe akramaka allah je kari baba pe amen ami gogo ti o ba ya ta ko ma ba baba gbe alafia ti o ba run ta ko ma ba baba gbe amen isola ti le to a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'in rabbi zidni ilma
tala olorun ya ayu anasu mo pe yin eniyan inna khalaqina akum min dhakarin wa untha in ya ayu anasu inna khalaqina akum min dhakarin wa untha wajalina kun shuruban wa qabaila lita'arafu wajalina kun shuruban wa qabaila lita'arafu inna akramakum indallahi atqakum olorun ni ayu anasu olorun ni mo pe yin eyan gbogbo eyan olorun ba wi olorun ni inna khalaqnakum min dhakarin wa untha ya ayu anasu inna khalaqnakum min dhakarin wa untha olorun ni mo pe yin eyan emi ni mo da yin ni tako tabo ètò àtọ̀dọ̀ èmi ọlọ́run ni pé ètò mi ni ẹni tó jẹ́ ọkùnrin ọ̀gbọ́dọ̀ kéré abo ẹni ọjàbọ̀ ọ̀gbọ́dọ̀ kéré akọ. ọlọ́run lẹ́mi ọlọ́run ni mo ṣẹ̀dá ayé lọ́kùnrin lóbìnrin ọmọ ádámà. wọ́n jẹ́ àlìdá kò ṣọ́ọ́bà wọn kà bá àìlà níta ọ̀rọ̀ fún un. bàbá yín ni adé agbo nuru dín ẹ máa wọlé ọlọ́run bá san yín lẹ́sàn-án rí. ọlọ́run ni mo ṣẹ̀dá ayé òun làkọ́kọ́ èèyàn tí mo dá lára ìpè ni mo ti dá ádámà mo dá ìyá ńlá wa hawaawu látara eegun ìhà ádámà. ya ayu anasu inna khalaqina akum min dhakarin wa untha mo dá ìyá ńlá wa hawaawu látara ẹfọn tá a ti bàbá làwa ádámà. alayisalaatu wa salaam. ẹ dákun jama ni mo ní mòjísà ni àwọn obìnrin. akẹ́rọ̀mọ́kún wọn lọ. ìmọ̀ ntí jama rò débẹ̀ àmọ́ fẹ́ gbogbo wa kájọ gbìyànjú láti kẹ́kọ̀ọ́ mbẹ̀. ọlọ. ó wù wọ́n bẹ́ẹ̀ pé ká sọ̀rọ̀ nípa oyin obìnrin ipa inú islam bó lọ́lọ́run ṣe ṣẹ̀dá yín ó ṣẹ̀dá obìnrin ọ̀dá yín ó ṣe yín mòjísà. ọlọ. níjọ́ tá a bá ti ń bímọ láti máa rí àtọ ọmọkùnrin àtọ ọmọbìnrin nítorí pé ọmọ tuntun lóòótọ́ wọn ò rí bákan náà nípa kára wọn ó kúnná lọ́mọlọ́mọ́ àwọn ti wí wọn bá ń ṣe ń dàgbà sí bẹ́ẹ̀ lára ọkùnrin ọmọ le sí tóbi ọmọ rọ tọkùnrin ọmọ le tóbi ọmọ rọ ara wọn ara ìfọkànmọkùnrin ìfọkànmọbìnrin á sì máa yàtọ̀ díẹ̀díẹ̀ bá a bá ti ń dàgbà. ya ayu anasu inna khalaqnakum min dhakarin wa untha ọlọ́dẹ yìí obìnrin mo fi ń ṣe mòjísà ni ọmọkùnrin ọmọbìnrin àwájọ bí wọn wá ń dàgbà mòjísà bẹ̀rẹ̀ lára yín tó bá ti ń tó ọdún bíi mẹ́sàn-án mẹ́wàá sókè láì sàárẹ̀ àyà obìnrin ó bẹ̀rẹ̀ sí máa wú ó jẹun o kò ló ń jẹjẹ o ọmọ olówó ni o ọmọ olòsì ni o àyà rẹ̀ ó bẹ̀rẹ̀ sí máa wú. ọlọ. kí ló ń wú láyà ẹ bóòló ṣe ń wú mòjísà ara yín ni pé obìnrin ọmọ àtàkù ọmú. ìyá ayú ọ̀nà. inna khalaqina akum min dhakarin wa untha alimo jisa la fa won obirin se bo ba tun sun siwaju be obirin o bere si se je lara lai je po ni ogbe ha iru kin wa ni mama dara je mare bo ba ti sele so mo obirin o de o je je ayo allah pe o na do obirin no ni se báwa náà lára ese tẹ́jì ọ̀jáde mbẹ. ọlọ́run akọ. ẹjọ́ ọmọ wa jáde lára obìnrin yóò wá dóṣooṣù bẹ́ẹ̀. kò wá pẹ̀yìn oorù kò pẹ̀yìn ọmọ sanra kò pẹ̀yìn ọsà rẹ̀ yóò kàn máa jáde nírọ̀rùn yóò máa wá wọ́ọ́rọ́ bẹ́ẹ̀ náà. tọ́ba wù ọlọ́run anikọ́ pọ̀ nígbà míì kò tó ní tí wọ́n fi wá sọ pé ọmọ mọ mílíkì ọmọ kò sẹ̀ parí mẹ́sìsì ni ọlọ́gun ẹ̀jẹ̀ ọmọ sẹ̀ parí mẹ́sìsì ó bùn yín ni. ya ayu anasu inna khalaqina akum min dhakarin wa untha ọlọ́run ni mo ṣe ni mòjísà ni mo fi ṣe obìnrin yàtọ̀ nínú ẹ̀dá tí mo dá kẹ́jọ bẹ̀rẹ̀ sí máa jáde lára tí obìnrin bá ń tí wọ́n ń dàgbà bí mo ti wí hun tó bá tún dàsìkò kan ẹ̀yin obìnrin gbogbo obìnrin lẹ́yìn rẹ̀ jin kòtò. ọlọ. ẹ̀yin obìnrin ó bẹ̀rẹ̀ sí jin kòtò bóbi bá ń tí ń dàgbà yóò wá fún ìbàdí láyè láti yọ tó bá lọ rí bẹ́ẹ̀ fọkùnrin ọkùnrin dẹ́lẹ́ ọ̀dàbùkù àwọn náà lọ gbọdọ̀ rí bẹ́ẹ̀ fún lọ́tọ̀ wọn wọn wà ní wọn bá léèyàn ní kébé.
ogbin lo to si to bakunrin ba ni oda buku Allah tori baba wa so ko ni fit e mo bi o ba ti e fere ese sin ko lohun wo o sa ti ko di tayin ah baba da buku Allah be nnu ta fi se mujiza fun ya ayyuhan nasu inna khalaqna min dhakari wa unsa Allah maniya e lo mo pa wo Olorun la se da yin lokunrin ati lobirin wa ja'alna kunshuban wa qabaila lita'arafu e wa won ta e ma wa won ta Olorun fi se mujiza sara yin o beyan jo mo olowo bi o ti rinu bo si jo mo losi gbogbo nta le ka ko tun jo losi gbogbo nta wi yo sele si Allahu akbar Allahumma sanu awana ola mo olowo oni won ti gunmu ko si nbe to yo fo mo talika na yo fo mo olowo o fi se mujiza fun yin ni Allahu akbar o fi da yin yato wa ja'alna qushuban wa qabaila lit'arafu leyin na mujiza Olorun lara yin bi n ba ni ma ka opo opo die bi run obirin ba n kun bi run okunrin ba kun be ko ni jora hun afun yin ni run to yato afun yin ni eyin to yato afun yin ni aya to yato Allah ah Olorun bi won ba n pe yan rewa obirin ni rewa be ni e wo okunrin atobin ojora won na ta ma rewa si ototo ni ohun obirin oni nti ma bade ladan o ihoho tara yi ta won wi oni gbogbo bi ta Olorun bo yin yi o fi sami si yin la o si fi ye o fi se ke yato o si fi se akoba fa wa kan ni hey Allahu akbar nitori pe anabi adam alayhi salatu wassalam wassalam ada leni to ti balaga ko sese ma dagba bo die die adam won da adam lo didi okunrin bi o se wa na lo wa sha Allah ko so me keri o pe ni ngba ta se da ya la wa hawa o no keri ri ka ngba ta wa wan dagba rara dede obirin gangan omo ti wa nbe wa se nko su gbogbo kan ti wa la re Adam afoju kan nitori mujiza ti nbe lara ya la wa hawa mujiza ta fi se adanwo fa wo okunrin ti nbe lara hawa Adam to nta iriri aisi gbori I experience obirin ri o si ti wa moved Allah nbi lati ma pe n to fi si yin la mujiza ni lati le je ke yato ninu eda mejeje ti Olorun da wa ja'alna kunshuban wa qabaila lit'arafu sugbon alfa eri bi aye tin bo wanu okunrin obirin okunrin obirin ninu mujiza to fi sara yin Allah to bi ba se lebe ti ti o sanra bi o ti sanra un ile to mo duro si wa lare Allah akbar bokunrin ba sanra ju be lo alaye omo Allah afa eya ile onje lasan lani ikenu ya alaye Olorun orikun wa dabi okun oloyun bi ni oje ko godo joyun Allah ibi tobi ni o gbo mo si o ti wa lare ara mujiza a mujiza nla nlanu oh afa yi wa ja'alna kunshuban wa qabaila lit'arafu ofun yin lili omo ofun yin ni eri o se awo okunrin o se wa leni ti nkan ma jade lara okunrin Allah o so obirin leni to nibi ti o gba nkan to ba jade si e gbo ba akiramakum Allah e wi ma e bo se da wa mujiza ni ina ni pe yin o na ni awon alfa wa ti won saaju won fe ka won ma wo ko science nitori ko le mo Olorun Allah ko jo ba won to ko saaju mi ti wa je ko science si won lona o ye ki yan ma do Olorun mo lara pe bo Olorun se da won eleyi bayi to tun wa da won eleyi bayi Allah akbar be lo mi re rin si yan nu yin o da dan o di ah mo de like bi ayan mo wa yan se re rin o ba were lere atan o ja alina kunshuban wa qabaila lit'arafu belo mi rin lana lasan ninu rin yo si di eri nti nbe nbe yo si magnet bi yo si ko bo bo gba yan yo ko ba yan tan be wa la won kan ti a fi se mujiza fe yin obirin Allah ama sayyidina umar radiyallahu ta'ala anhu oni o ye ka won obirin o lo mo be tin sesin yi oye ke kode ke susun lon ju be lo
ni toni pe nigba ti islam bere asiko anabi adam as go islam nanu alayhi salatu wa salam o toni pe olorun wa nda okun igba mole nu ni okun wa nde leyin adam awa se da anabi adam alayhi salatu wa salam pe ko won se islam o se sapanle hawa nigba ti keferi wa nde tori sirisi eya nde tori sirisi esin de allah when said now maru ni o ye ka won obirin o ma sin olorun ju bi won tin sin olorun ni lo Allah wa le eight se to fi eight se to ri be Sayyidina Umar ni nigba ta fi nbe fi jahiliya nigba ta nbe ni jahili ta nbe ni kwa imakan a ka obirin ku nkankan Allah nigba ta ti di muslimi a ka obirin ku nkankan oni wallahi ma kunna fil jahiliya nu'addu nisaa shay'an a ka ku pe won jama nkankan atta anzalallahu fihinna ma anzala titi to bi wolon wa di pe ntori yin so tira kale suratul nisa yi wan benu alquran sura won obin allah akbar wa qasama lahunna ma qasama olon fi wa pin to wu fun ninu aye le to wu latodo are ninu aye wa fi pin fun yin pe yi ko ma je tobirin yi ko ma jo tobirin olon pin ile abi opin ile awon obirin o ma dahun wa ja'alina kushuba wa kaba ila litarafu inna awon sahabi won enu e pe tani won la nabi wa ni al yatim wal mar'a omo orukan atobirin ole ni won ah ah omo orukan o ti dole o dole obirin ole ni won ole okunrin won fi sagbara o peri bo ti se to renu allah tayina si mabe won ni opolopo awon esin lo ti waye akramakum allah ti ayo ni gba mi ta ba ni ka ma ka opolopo awon to wa no tira bi awon iran kan ti won pe won ni mano ba won ti ra ti pe nu won ni inna zawjatal wafiya obirin gidi ninu iran won yambagi antakhduma sayyidaha kama law kana ilaha ha ogodo ma sin oko re bi gba te yan sin lohun ni be ni ninu awon lara to ti koja nu oke won so pe islam o wa alla taati shay'an min shanihi aw yu'limahu atta in khala min al fadail allah koda won sin oko won gbodo tele oko won debi ti o ba ti yagbe ninu lana ti won ka obe won ka obirin kun bi so si teru ba nga ti o tutu be buruju a o buru o buru jai awon hindu shariatul hindil qadima awon lodo ti won won ka kun pe anal waba wal maut wal jahim khairu min al mar'a la ilaha illa allah iku ina won lo lore jobin lo ah ah e ti se lodo ti won won ni wa hayatul mar'a fi hadhihi diyana an tantahi bi hayati zawjiha won gbagbo wi pe obirin ti semi oko re ba ti tan semi ti e na gboro tan otanu otanu won wa gba pe obirin re o na lobirin to je pe ti won ba ti ju oko re si na ni india ti won ba nso na obirin re gboro kan o na gboro kan lu na ni ko fi le gba wi pe ah ogbo ibi o ba lo ko gboro lemi na lo allah wa ja'alina kushuba wa qabaila litarafu inna bowo ba won die won mo mi lo ja ti won lo ta wa le ta ba ba ri ogboro bere bowo ba sa fere lo won pa se won le mo bi lo ja won lo ta wa kana hadha min aki zawj ala zawjati iyun la won ka kun pe ah o e to re lo se now yawo re nko e o ti ta ah o ti ta e gba won ro o su gba eh yawo as allah akbar wa ja'alina kushuba wa qabaila ita bebe na lawon iran to ti saaju be to pe won mo pataki obirin ama ko da nbe le yoruba na allah ni jile to ti pe awon iran kan ona ti ilu kan ni dako
omo benin ti o ti balaga won ni yo pon osa oni o ma pon osa won lododun lati bi won tin se kini ti ti lo oju bo osa yo tun pa wale ti o ti balaga Allah ya ilaha illallah ah eno tira latika eno tira latika ajalina kushuba wa kabaila litarafu inna akramaka indallahi atiqaka nigbati ambe ni keke ju bayi lo ta won to bi wa mu akakiri aye aba wi pe ati sangoni ati egoni obin ni won fi se yeye ya ilallah nitori pa awon obirin ni won di suku ti won ro aso kan maya bayi ti won si gbugbu aya yoku ara yoku le ti won ma bebe ti won ma fe egun ton ma ke baba oko mi ti jade o obin na ni won lo be nigba na le to je ti le yoba na be la awon obirin orisisi o di suku ti won ma tele egun ka le to tele sango ka kiri allah sugbon nigba ti islam wa de aya alquran mi olorun ni wa man ya'mal min as-salihat wa man ya'mal min as-salihat min dhakarin wa untha wa huwa mu'mina fa ulaika yadkhuluna al-jannata wa la yuzlamuna nakira islam lo wa pe wa ni kankana allah قالوا يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده الهما بوغو ما نبي ادم اپاي اولون الذي خلقكم ابا تو سيدا اي من نفس واحده لا ترى ميكا وخلق من زوجها ميكا يان وا دا اني كيجي اي فون الله القران سي بينو وخلق من زوجها قالوا لا ترى ميكا يان وا نبي ادم او دي اني كيجي اي فون زوجو kari akọ kari abo latara lati se fun adam wa basa min huma rijalan kaseeran wa nisaa awa tara awon mejeje awa ni kokunrin o ma be kobirin o ma be won bi okunrin bi obirin aye fi wanje aye wattaqullaha alladhi tasaluna bihi wal arham olo wale apa yo olo won baba te ma fi bera yin wale arahama atokun ebi to so yin po kini njokun ebi baba ti ya oko atobirin okunrin atobirin allah islam lo se wa clear re pe awon obirin eni keji wa ni won allah awon obirin subhanallahi khalaqa al-azwaja kullaha mimma tunbitu al-ardu wa min anfusiha wa mimma la ya'lamun elegun gbogbo eyin gbogbo eni to ba je obirin to ba ti o ba se islam lo jiya lodo olohun to po nitori pe islam lo gba yin le awon ilu kan be bodo ilu won ba kun abi nkan ba se dede ninu ilu won wa ni e mo mo benrin e fi rubo olorun la mo yo benrin ti won pa ni rubo e wa wo gbogbo nkan be ti won ti se latara eyin feyin obirin allah nigba ti islam wa je ke mo wi pe hun oko ni o iyawo re si ni eni keji si ni yin funra yin allah looto islam fa ye le fun okunrin ko fe iyawo meji o fa ye le ko fe meta ofa ile ko fe merin amo fi maje muti o fi ti pe pelu toju akramakum allah ki islam to de nile yoruba bi lawon ilu mi na won fi kiko obirin jo so la ni allah allah nitori pe won ti mo ke bi won ba se po si ni won se ku won lo ko si ah ngani ah kodo ogun ni yawe me do gun ni yawe e be won bi awon ma bon ka won kun pe be na oya o koya asa jeun kalu ko gba pere odoko won ka won ku osise won ka won awon obirin jona won ka won ku nkan lo e ni jeun lai won ma sise bi eru baba ti won sise fun yi ti won pe loko won ti won se to reru ni oni o ma ara so si won olorun ni o ma fun won lo nje amo bi ti won bi oko ti won ti ma sin na allah ama e wo islam ti da yin lola e wo islam ti ke yin obirin allah islam lo wa je ke laye e fi wa ma ye yin pe ah ninu ile o ti won ma nje baba emi si nje ya allahu akbar ninu igbesi aye o iwo nje oko mi emi nje iyawo re ninu se mi o omo ta jo bi emi iwo nje baba e emi nje iya e allahu akbar islam wa fun yin lanfani
ti ti o fi fun lanfani dal kiyama lo fini wa man ya'mal salihati min dhakari aw unsa wa huwa mu'mina olohun yan o ni wa man ya'mal eni o ba se ki lo se min salihat en to ba sise dada min dhakari aw unsa okunrin lo je ni abobirin lo je ni wa mu'mina o ba je mu'mini ododo awala ika yadkhuluna lijannata wala yuzilamuna nakira edapo eba yun bo anabi muhammad sallallahu alayhi wa sallam la bala bi ta deun akramakum allah nigbati se mo ki ideology teyan ba ni e ma tesiwaju eyan ma tesiwaju nu e afi to ba ri nkan to ba le konka re papa julo to je ti tolohun awon eyan ma se wa ma se faari kan awon okunrin ma se faari kan sawon obirin wa ni akini besi daliki ama na bi won ba ri wa won ni teru yin ideology ta ti fi mu won sin tele ni o obin to ba ti se daada nlonu se ngba te yan waru asalatu yi toko ti e wa yan ti mumu layo se ru e ni o wa don to lohun wa deru eduo won ma reti oloti won a lo enbo ni ko mi won wa wa allah Allahu akbar. I in tan babo la fi won fi ma ro be. Ko da won tun ani ha. Si e. Pe ko e ten se kukun se na. Baba tun da won na. Won ni ti teru yin afi ma ba ri wa. Iwo o ta ni reti e. Aman ya amal min salahati min dhakari aw unsa wa huwa mu'mina. Eyin ra mejigbo won le won wole nbo le wa. Ra mejigbo. Allah. Ah. Missionary je email e meji na le wa ni. Ewo bi won da. Awon na wala yin. Allah esin wa sal barka. Amina. Esin wa sal barka. Esin. Amina. Esin wa ino eyin o gboro. Amina. Eri baba eri patron wa losun baba wa chairman oni won ti ti oje oko won pe won se patron osogbo nikan o. Akiran kun Allah. Patron gbogbo rama. Losogbo gbogbo bi rama ba ti hu losogbo grand patron ni baba wa Senator Adebayo Salami Olorun ni fi yin le. Amina. Eri alquran wa ni wa man ya'mal nina salahati olorun e pa yun ti e ti won tin lo bo laye jeun e party mo fun ile assurance yin obi pe eni yowu to ba se daada mi dhakari awza wa huwa mu'mina okun to ba se daada ti e separately obi to se daada ti e na to sin lohun re wa huwa mu'mina to ba ti je mu'mini ododo to ba se daada yadkhuluna aljannata obin to ba se dara ko fokan bale won wa aljanna wala yuzilamuna nakira inda se bi obin le ni qualification ti o fi wa aljanna to ko re le mani olorun ti tun pin wa loto to nbi eyun lo fa to fi ja si pe ninu rama an rokunrin an robinrin okunrin se wahala ti e obinrin se wahala ti e allah gbogbo awon ya wa la salatu bọ́n bá se ìta bá se lápapọ̀ tán wọ́n tún ní ìta àwọn obìnrin tún ń dá se tí kálukú fi ń wojú rí ọlọ́run a ní ìtọ́kùnrin ń dá se tá a fi ń wojú rí ọlọ́run ọlọ́run ni fáwọn láyéka yẹ́rẹ́ kòló náà lè jẹun. fáwọn láyéka yẹ́rẹ́ kòló náà lè jẹun ta wọ́lá yosilamu ọ̀nàdà kìíràn. ọlọ́run la ní sàbòsí kínkín bó ti wọ ọmọ báyìí fẹ́ni kankan wá sọ wípé torí bóbìnrin ni rárá o rárá o ọ̀dà tó bá rí bẹ́ẹ̀. akramakum allah ya wa la wa hawa nigbati ohun ati bale re jo won jo se lohun olohun jo binu si won ni allah won jo se o si jo binu si won awon yan pe se bi awa wo lo je adam o jesu olohun o wa yun kakiri ale ese oda iya nla wa maryam to bi anabi isa alayhi salatu wa salam ina wo benere ta ma fi sapejuwe ìyá ńlá wa maryam ìyá tó bi anatu ní jẹ ó sin lọhùn púpọ anatu ọmọ fakuza ó sin lọhùn púpọ òun lọ bẹ lọhùn maryam ó gbèrò kóun fẹ kọ jẹ ọmọkùnrin lọfẹ lọtọrọ lọdọ ọlọhùn ní anatu tọrọ lọdọ ọlọhùn nígbà tó lọhùn ó fun ló fun lóbìnrin. allah tá a bá sọ pé maryam tá a bá sọ pé jẹ ni ẹsà ìyá ẹ ni kuraani kọkọ rí fíìlì fún wa pé ìyá ẹ lẹni ẹsà tó tọrọ ẹ. Allahu akbar. Ọkùnrin lọ wa tọrọ nítorí kó lè bá sin lọ́hun pé ó gbà pé ọkùnrin ló lè láǹfààní àti sin lọ́hun fún odidi ọgbọ̀n ọjọ́ kò ní sí pé kinní kan já mi rùn kí n tó rò lọ́kàn nù ngbà tó lọ́hun ó fún lọ́ba fún lọ́mọbìnrin. ìgbà tó fún lọ́mọbìnrin ń wá ń pé ọlọ́hun ìníwádàtù ọ̀húnzá
bi ma wa do ti wa le da da keru kal onsa ah olo mi mo ti toro lodo re to pokunrin mo fe ni wa da tu onsa obirin ni mo wa fi bi wallahu a'lamu bima wa da'at olo ni jo to so kale to bi be a malaika won pe wallahu a'lamu bima wa da'at ha kasa olohun lo mo n to bi wo to bi omo yi n to bi wala idha zakaru kal unsa o tun pada won wi pe wala idha zakaru kal unsa o si jora won tori n ti mo fe ko ma se ah kasa ko si jora won e wa wo bọlọrun ti se fun iya wa laja latifa taje tun mo bi allah okunrin ah okunrin o gbogbo esin ga okunrin o gbogbo esin ga e wo bo ti se awon allahu akbar won ni le keu won ni jama ti won ko awo obirin lesin ta won okunrin ko da ta won obirin se wolima lodo won pe emi eleyi kewu ja eleyi pari kewu jama okunrin mi nbe labe te eh jama mi jama okunrin olawale olorun ba n pelu re e ba waye fun omo mi dada nu kankan ni se mi re afa yi akramakum allah asebe fun anatu to jobirin o wa lo fo mo re oyun to ro po won o fi bo okunrin o fi bi obirin allah ngba ti o bo obirin fa inni samaituha maryam edakun gbogbo wa edakun odun mo nbe ti farabalẹ yi allah eyun ba nabi muhammad sallallahu alaihi wasallam wa ni wa inni samaituha maryam olorun mo so mo yi ni maryam wa inni uzubika in to paya la romo na ni shaytan allah ni pe shaytani ah omo birin wa ba yan loju je ni omo birin o ni mo gba won fun mele omo birin recharge card won itan mi basun were ara fe ara card fun won e bo mo mi sun ah ara sun omo yo omo to loyun video eh be ni olodun gba video sese de tawon yan ma lo wo video olodun lo mo yo omo to loyun video allah eh kasa wa inna uzubika wa dhurriyata min ash-shaytanir rajim omo birin won ma tete bayan nu je kuko won ba duun bi o da tun won ba raye si bi o da mo kayan laya mo bayan no je asiko won kere ah omo birin allah ama wa olohun mo wa fi omo mi birin yi mo fi so wa inna uizu bika ama fa ma mi lo birin mo fi so wo olohun wa dhurriyata ati ton na ba tun bi lo mo min ash-shaytanir rajim ah gbogbo eyin te fure te fuye oro birin Quran ni pe awon to fi ya oro obirin ni keferi. Boya omo obirin lo bi ni ko fe rin. Boya won fe se nkan ni obirin awon obirin bo. I know. Koda won kan be won egbo won egbo obirin sise. Ah ko ri be. Allah. Iya kan ni Ola Alubarika osin lohun. O toro omokunrin Olorun o fun o tun fun lomo obirin. Gbogbo wo to nbe lowo pe iyawo re o ti bi to dun mo. Ah iwo. Iwo lo npin. Iwo ko npin. Allahu akbar. Maryam iya nabi isa alayhi salatu wa salam alayhi salatu wa salam baba ti lomo ya mi to lomo baba mi won han to aguro won allahu akbar aguro won o fi han wi pe obirin ni pa daada tolohun kaluku o ma lo kadara re ninu aye ni ke soro pe gba teyan ni teyan jo obirin allah iyawo firauna asia ohun lolohun lo fun lo lo ta nabi musa fi raye wa ohun lolohun lo to ba pe yin lolohun wa ba wo gbogbo okunrin lu gbogbo okunrin lu misra jona awon kun support support ifirana won jo npa omo okunrin ni allah ya musa wa bi woli olohun ni ya re nitori pe awon alfa ni o gbo ona gbo un malaika ama ko ri malaika soju allah oloyun oyun banuje oyun beru tori gbogbo eni ba ti bi makunrin pipa ni wọ́n ní fìrọ́nà pa tó 70,000 ọmọkùnrin kó tó di pé musa wá dé ọwọ́ lóyún gbogbo ẹni olóyún gbà náà mọ̀tọ́rọ́ kó mọ̀ bí ọmọbìnrin ọkọ mọ̀ bí ọmọkùnrin torí pé yóò lùsì rẹ̀ ọwọ́ bí ha kí ni mo bí ìyọ́ lọ́n wàhálà dé dípò kí wọ́n máa kíyàn kú ewu kúyàn kú dùnú dákun mọ̀ bí ọ́ ìwọ obìnrin tó ń bẹ́ ń lé ọkọ rẹ̀ lónìí tí nǹkan ò rí dáadáa àwọn wọn ni ọmọ wò obìnrin mi bímọ kọ̀rọ́kọ̀ sí mbáríkà ni wọn pẹ sáyé kò ń wáyà ń wọ ọmọ tuntun pẹ ṣe bí kò sí fìrìhànà láyé tiẹ tí ọ̀bọ̀ pa tí ọ̀pa
ebenu wo ki ola sana ni won ba bo lomo ora nkan mo lo wa ntori eyin binu o ma dupe se bo ti ri ra mi ore gberun kan mo fun ya nabi musa orojutu e iku lohun paya yi o ri lo iro si kan lo to in le firana pe won ni awon e so firana mo ko won bi ma nu le awon e so firana nbo ki ti won nbo Allah yes ta lo wa nu le omo ti ya ti Musa ti ye gbe lowo ko nga to gbe sori adogan ah o gbe sori adogan ti fin dana ti na si nbe to ko si mani o si omo gbe sibe awon so firana goke won gaja won gun gbogbo e won wo omo kaakiri olohun o fi han won wori Allahu akbar omo si nbe lori adogan ah ah Talo bi mambi, wala obima, bima. Wala ni kabi mambi, wala gbọ to ma kanu, omo kan ko zoko ni obima. Ya yin ko, e tule. Won wa tu gogole. Won wa lo tan lo na to wa so pe bo mo gbọ mo si. Yo wori adogan lo ba omo. Allah. Ataso atomo ina ojo kankan nbe. Allahu akbar. Wa inni samaitu amari. Wa inni samaitu amari ya ma wa inni uizu abika wa dhurriyata. Ila shaytan ar-rajim nba te yun lo to succeed ele to lohun sanu re nbe leyun to save nbe lo wa o lohun eru nba mi to bo mo ti fe to omo yi olohun ni kilo ndara ile amu si ma to option meji to lohun wa fun option to buru o gbe nti o ba se to lohun ele o mura wallahi bi nba ndun o kan bun wa ni awa ta nlo gba lowo lowo yi generation ta wa yi ah ma ba so awon to lo gba laye nabi muhammad sallallahu alaihi wasallam to ma ba so won fun wa eyan ma pa opportunity to po o sa nu wa to po on lo phone ololohun o ke o ololohun ti pe ogun moto o ka machine lo ngun ololohun o ke o oke oko bi ona oku on le rent oko le tara re olamo yara meji na lo tun se apalapala kini le ololohun o ke o oke oko bi ona nigba to ti mo ri ologun o ri genu oh le wole annabi wa bade madina sallallahu alaihi wasallam inu ya inu ya raisha won sin siun ah bo lai so ba wa so ebi ton pe raudon gan na bi mo salasi re nanu ah raudon ni ti gugu wa ma jija dun be ta ma yi nbe un won extend the lenu bo ti tun fe to na ko fe to be latoju aya annabi eh tori pe lati nu yara ni ti ma wu awon jama Non, ba ti nde masalasi yo ma ri won lati nu yara re ara yare na ni masalasi wa ona ni ngba ti won so tan pe Sayyidina Abubakar ngba to re annabi annabi wa jade wa ebi lati nu yara na won ti fo ko wa wa nu masalasi to fi wa wo awon to fi wa so ka Abubakar o kirun fa won jama Allah eni Olorun ba sanu e nu wa bo ti gbogbo tin be lara ko se Olorun o sanu manisi ah ah ikanju ati ba ti fe to ni oje adupe bi ta wa ati ni nkan o ah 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 olorun ti ke wa o ah koda koko ge wa iya nabi musa alayhi salatu wa salam wa ayna ila ummi musa an ardihi aya de wan ja pupo olorun si ni ma fun loyan mi so emi ro bale to ba wa le fun loyan o fa ina khibti Faliki filiam. Oya lo so sodo. Ewo lo wa rorun be. Ka bi amo lo so me sodo. Ko rorun. Eh. Ma toju e ni waju kini hun yi. Ko rorun. Wala takhafi. Abola ni wala takhafi ma paya. Wala tahzani. Olorun ni ma banu je. Inna raduhu ilayki. Eto ba ko se me ada omo re pada fo to ba so. Minal mursalin okan ya nabi mo so gbe mo ti to mo pelu pa ya yi gan ba mi lerun be ni awon eri mo fe soro awon eni re orisisi me ya nabi musa eyan re ni yan akramakum allah enta nabi olohun gba re jade allah akbar dakun gogo owo to jobirin e laye ninu islam o mo run ti o gba re jade iya kan lo bi awai iya kan lo bi wo baba tolohun ni ka wa jokoti tene kokan won ti won wa fi eri won wa yo saka yi fun wa o to ni saka owo to ni saka aso o to ni saka ale o to ni saka nkan ogbin o to ni saka eran osin
gbogbo eni olodun ba ke laye ti won fi ma so ke be ba dode e grace occasion eyan yo saka yinu allah eni olodun ba ke ninu aye to fi han ti won fi wan so pe ah wo ko da ta won wo lo wa be ilagbaja wa kini wa ton fi dako re nibi to ti sapon le islam be o yo saka yinu allah akbar ama kan o ya eri awon ya kan lo mo bi won allah ki lo mo ti o tara re jade bo lo mo ta ma re o to obirin enipo nu islam e ma baje allah iya nabi musa alayhi salatu wassalam o wa lo ba kafinta ko won ba nka koti won wa kan koti o ni edakun kan olomi la ko nu e ko so pe ko mi o ma ba gba be wole nkan bi olomi la ko sibe ti oni ma jo jade an to wa ni ah o mo ba won ti le ti ti ice cream ma e se block le ma ko nu e ni eh ko olomi la ma ko sune ti oni jo jade allah ko so pe to mi o fi ni gba inu e wole se mo pe ti e ko mi o ma gba be wole lo nidi o wa ten kan to o ten kan to fuye bi owu o te sibe o ma tonton allah o wa gbe sibe odo rugajo oko ri odo o lo gbe ri odo le ti o gbodo nti o gbodo se ntosi olohun o lo gbe ri odo ni waju waju lohun leyin ilu o lo gbo mo re sibe ta ni nsi Allah ani ta ni nse Allah ani ta le ni tin se Allah Olorun ni bembe mo ba nda fun Olorun ni bembe bi o ba ti da Olorun ni bembe o ni wayi n to ba le Olorun ni bembe sha Allah am Olorun ijeru re ma be mi si oni wi pe nitori pe nkan okan loju e tete ya si nkan suru yi po e ma se a malaika ba le ba pe eleyin sasalatu ku Olorun tete fun lowo ni e ma se ya ma sasalatu so en ba ti fun ni se la rode igba melo na la ra fi deyan e fi deyan ba nesi ayin da lohun Olorun ope lodo ti wa sugbon ko jo ohun loju ntin ba ti ke ngba melo eleyi oro mo bi e je ba ti bi mo ti ma ti bi mo ko ni gbagbe wa ngba melo ni ipon le ngba melo mi ipon le won wa da lohun nesi a to se family planning ko jo ohun loju ko ko si tin le lare tin kan loju Allahu akbar ya nabi musa gbo mo sinu apoti olo gbe sodo oda Olorun ni iyawo Firauna Asia ko won wa lodo ko lohun lo sere lodo now ojo ko le ti odo nfo ese gba omi ah be ni omi ti omi nla nla tin san bo ah okun Olorun Allahu akbar Allahu akbar e ti se toju re ta po ti fi wona odo e ta lo se Olorun Allah apoti ti nbo wa kankan oju e Olorun se foju e sibe ko ri ah ori apoti o pe awon eso re le kini kan ni apoti kan ni ki la le ma be nbe e wodo e mu wa won ba ko ti de Olorun ni wa alqaitu alayka wa alqaitu alayka mahabbata minni Olorun ni re Musa o ni farika to le se sawo Olorun to di mannan Olorun o wa ka ni wa la ko di mannan na alayka maratan ukhra wo wo Musa emi e fi tin ba nke aya na an ke ni tafsiri mu an so in wan so fa mo jama emi e foju Musa wo oju ara mi ni ma fi wo jo tin tin ke obo jo tin tin sanu re bo jo tin da gbogbo obo Olorun re Musa mo ke oku gofa alqaitu alayka mahabbatan minni wa alqaitu alayka mahabbatan minni mo da ife bu o mo da fe bu o Allah o ma tuntun Firauna fe ri ara ilu ti kokan ko mi pe oro omokunrin to jo mo tuntun mo wa da fe bu o won si apoti ti won ri o in si apoti bayi o da mo pelu ife ni wa alqaitu alayka mahabbatan minni wa litusina ala aini ola ni mo da ife bu o wa litusina ala aini nitori ko le ba jese ti mo fe je o ko ri pe oju emi olorun na lo nje bayi ngba ti o se iyawo asia iyawo oba ko se ni o sunmo oba to in to baba si hate se mo ke iyawo oba na ye ko ko rira re ni ile re lo hate e ama alo asia o fẹran anabi Musa lo po nlo oba ni e ba ngbe ha omo omi re won wa so ni Musa Allah ituma Musa lodo won lo nu ede won won lo mo ta ri lataro omi Allahu akbar Musa Musa ninu ede ti won jona lohun le misra
ama ton ba ri lataro mi ni won pe ni mu sa Allahu akbar won ba gbe odile asia la lo to gbe owo le bi won o ti fe ri o to si lo agbara teni ti o fe ri o fi pada gba tulasi lati ri o wa laqatu alayka mahabbata minni wa litusina ala ayni eyo bi ni nipa nu islam awon to saaju tin na ti ko pa daada sa e si le jo won eyi na si le jo won sha allah eni to se wi pe en tin wa la won ofe obi si ragabo ododo firauna yari pe kini jebe to si mo ke mi ogbodo ro mo kunrin oloko mi qurratu aini li walak olowo ori mi won je foju dio ama so re yi ti mo gbe wa ike seru awon to npa fa qurratu aini li walaka won obi mo fun owo na obi mo asaya fana awana takhza walada eleye so me nikankan se bo mo ba ni won mo pe be ni owo le wa na e so me ni kankan omo ti wa leleyi idunnu re ni ayo re ni enikan enikan lo wa bi ni omi bun wa nu omi be bo mi la mi omi la ti ri ke se enikan lo bi eyi ese yi to le saburu fun Allahu akbar obirin olohun fun yin awon to awon te gbapo fun won lo ipa won ninu islam eyin na lo pa ti yin ma jo je pe bi aburu lo mo lo agbara ti e si se baba lagbaja ko ton wole yi mo eni o mo bi ti leyan la roko e o se da eni won fe fun ni nkan dakun je won o fun ni lo agbara bi won o se fun ni mo je o je pe wo lo mo bend pe to olomo je nbala ja nle me ya baba won ko ni bossi to ra won lagbako won lagbako won lagbako wa yi awon ogada mami na ni oda bo ga ba ri bayi o mo gbani olorun mo se yin be o ko si ru e ni Allah ndori pe bole mbole yan ti fe gberu e njo la mo gbo wa si ru bayi pe en ti yan ba se ni won mo kola ko le fun asi ari musa gbe wole odobe meji to jo odobe meta taka atika iyawa annatu atika maryam omo e to bi anabi isa awaka awaba dori ya to bi anabi musa obirin re awaba dori asia to gbe musa wole bi teyin o le wo Allah ti Musa fi ri lewo nile misra oba to ni ohun ogboro romokunrin erakun ewo la fe je ninu awon yi Allah Allah wa maryam ibnata imran allati asanat farjaha wa maryam ibnata imran allati asanat farjaha maryam to be anabi isa alayhi salatu wasalam iya re la soro re ko nje anatu totoro okunrin lodo olohun to olohun ofun to fun lobin obin to fun na obin ta ni nigbagbe nipa eni ohun lobinrin to se wi pe o so abere o lo ko afa obin to so are ta lo to le se bi maria obin to se kini to so ara re bo ba ri be a je pokunrin le ko bayan ngba won so pe ko obin o so abe fun ta ni e beyin na ni awon ni kini aleyin omo kewula wa okunrin bo eyin na kun nu so fun won ko bi o so re ko so lodo ta ni ko so feyin wo eyin wo eyin wo eda kon won awon wo wa maryam ibnata imran allati ahsanat farja ola maryam wa so abere o si je olusin lohun beyin na tin sin lohun yi wa nafakhana fi min ruhina elekun eri maryam kora re ni janu o kora re ni janu kora duo won sin lohun yesin olohun ti e jade rara ni fa Allah gbogbo n ta n ba ki ninu aye yi edakun ko won ko ma je secondary lodo wa primary na le ten sey esin olohun nitori pe baba sare ninu aye in to olohun ba la ba ninu aye na la ba o Allahu akbar in to si la je na la je gbogbo eni o sare mo fe je ti o fi sare ol kiyama ti o sare e afa yo pada sabama n to ba je o la ilaha illallah Allah olohun ni jo ba je fun wa amin maryam wa sin olohun o sin lohun debi wipe olohun wo pe omo ti e jade yi olohun ba ni pe malaika omo wa gbo nje fun nule Allah
afa masoud mo gbadun alawa ki baro re Allahu akbar eri laaro yo bo nje taaro lodo e losan ntin ba nwuje yo wa ba ni lale ntin ba nwuje yo wa ba ni odo anabi zakari ya wo lo si gbe agbagbo anabi zakari ya ni anabi zakari ya wan wo re ah omo yi e jade e ko lagbaja ba ya mo nko won o wa no le won ni ba nigba ta yo ku ma je pe ba won je bo la ti ri nigba ti o wole to lo ba bo nje lodo e awani ya maryam anna laki hadha anna laki hadha qalat huwa min indillah dakwen yomo benin tan benin te jomo gi inu rama lo wa ni abo wa sori re lara rama leni sora re o jere e sora re jere ri bigba toni ti da ye ma tele gba e ma tele gba o asiko na de ti won ni gbogbo nti jaburu ma sun ma wa la ilaha illallah afen to ba ani wa ese ka to se ma ese fun re yo ma bele na na kaluku bo ninu leyi ese nbe lodo kaluku sha allah gbogbo nti yo ma so pe kilo omode ma wu e ni bele ri fonu yin nbe o nbe o ada wo ta kanu igba wa bayan toju omo ma loni igba nba to ma je ni allah igba bayan toju omo loni igba nba to ma je ni afi gbogbo en to ba nuru akitiyan ati ru pata nko yi ki ya o ma sasalatu ko ma sin lohun ko si foju omo eto sha allah ke yan foju omo eto ko nta ori nte mi se ni o ohun la awon won ni lori sese lara awon ojo la wa nitori pa awon won nisin bayi gbogbo en to ba n jade si sinu aye kaakiri eyan kuro ko eyan ku orun nu je aro yi o awon ara je aro irilekun ti ma won ti won o awon awa ta n gbe gboro ta ri lekun ti ma won ti wa ta ni lekun nla o afa yi akramakumullah ile ke dogbon lati ma naun sira wa ya si si seta adupe e ka ro o to ajeun e ba n pe falimi nko a ba n rata o ti lo be eri omo ile ke jo aranse baba ri won po pelu omo konrin kan ati baba adugo ah bi na adugo kan na ah se mu fu ati e bali ah afa e wa dawo setani si nse nkan nse da setani nsi se ko dawo do e da ko dawo wa ta ba fe ka won omo benin won je iru omo benin ta fi yan gan lola allah maryam olohun gbo nje wa fun ninu ile anabi zakariya nse malare anabi olohun ni zakariya amaru ti maryam ni ori ko won ni won dana fe mi ni tani dana fun o o wa mi ni indillah lato do olohun ni tin wa nbe la anabi zakariya lo mo ti wa wu o ti wa toro omo ah olohun wa ke ru bayi bani emi na wa toro mo Allah lo fi toro mari lodo Olorun amo be un kan lo Maryam ngba ti o se Jibrilu be ma Jibrilu o de o wa pelu awo okunrin okunrin kan be nilu won pe ntakiyu awon tafsiri so be pe nje takiyu o ma rape obin ki ni Allah Maryam ti e jade omo amo ngbo ki won le nikan je be tombolo bi tombolo abi ki no tin po kan tin da won obin la mu gba kan bayi won lo wa dijo na Maryam n bi to wa le nkule lo ba rokunrin ohun lo ba de lodo lo kan re bayi o wa ni a'udhu bir rahmani minka in kunta taqiya qalat inni a'udhu bir rahmani minka o wa so lohun lara re o in kunta taqiya epo yan ka kire epo mi ka kire mo wa so olohun ko olohun la mi lowo re o ta malaika jibril le mi se te mi se to ki olohun lo ran mi si o olohun ni wa fun o ni omo latodo won olohun qala inna ma ana rasul rabbiki baba fi ategun jibrilu o duwa ni wa eyan o wa ni wa okunrin nlo fa ta afiri maryam ati ya nabi musa pe ni nabiyu tori won ri malaika pelu haiha won won ri won pelu oso imura malaika won ri won disguise wa ba won Allahu akbar oba fe ategun ategun na gba idodo wole ategun na je imale okan wole si lara Allahu akbar lese kese ko gbadun ara re mo ibi ta nabi sa gba wole nu njo ta nabi so tun jade lara re idodo kan na lo gba jade ko si jade pelu ogbe o jade ni male odo mo ni into ma si pe Maryam o lose virginity re to fi ku laye
ni kon jabale Maryam to ni nkan kan gba bere wole ri Allahu akbar asiya ya Firauna na ase gbogbo bi Firauna se nbe pelu e Firauna ori ba se nkan kan po Allah awon kan awon fun tira ni okobo ni Firauna bo ti tohun okan buru ni ko le se okan lola ni ko Olorun o fun lagbara okunrin lasiya fi ri tan wi pe ko ja awon ifele yi so omo to fi gba so obirin ama wo bi area of weakness yan lobirin ma wo o ti fun kan wo bi ma tele ja fele yi so mo ba ti gba yan logorun mu ah Olorun afi bo ti tonu olare afi bi o Allah gbe yin ya wa eni po lodo Olorun era won te fi jo iya la wa Khadija ya wa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam emi man credit awon ton gba fa nabi lasiko e anabi na to credit awa ta gba fun nigba ta ri o credit wa oni awon ajo mi awon eyan mi nbo won be wule ma kewure ko mo bagun awon eyan mi nbo wa an sa be wa ni ah ere oju si olohun sa wa ta nbe pelu re ajagun asibu pelu re sai se eyan re ani ah awon kan nbo wa yuminuna bi wala yarawni won gba mi gbo bo won ni ri mi o ri mi se be yin ri mi erin ti ra ti nso kale mojo te yi so mojo te yi so e gbagbo e be yin ri mi amo to ti be emi ma credit won o nitori pe opolo to fun wa lati ma yiri nkan wo ta wa na ba wa njo na ta je ni to yiri e wo pe amo ma du ta soro lana o wa do ni olodo jise o iru ojise wo ah owo re to ogode ah ori dan ah ah mamadu Khadija bintu Khuwailid ogba foko e Allah keyan fi oko keyan foko o ti di yawo lodo e nitori pe age of 25 lo ti fe lo fe la nabi fe Allahu akbar. Leyin odun ke dogun ton ti wan be pelu ara won lo ba le ohun ri malaika. Iyawo re o yiri re wo. Allah. Ogba poko ohun ri malaika na ni. Looto. Otutu dabo lori oke ni bi tintin se faaji, tintin ma lo runu Olorun. Insare bo wa le pe da firini da so bomi. Zamilini ko mi mara. Oko ngban, oko njaya, in so piki, kile awade in ri nkan kan ni. Allah. Iyawo ba si jabu re. Ara anfani tin be lara keyan fo obirin to gbanu o wa si bori e bo ti si die won ni to ba je alijanu ni yo lo to ba je alijanu ni yo du to ba je malaika yo file awon alijanu ni won buru tawon ma sa buru lo malaika leni mimo olohun tawon iri ihoho obirin obirin aro ko re ba nbale o ba di mo ko re o gbere eleya ni won ki ku orire ha oko mi busharaka o ku orire busharaka oku orire anabi olohun oda anabi olohun nufa malaika lori fa Allahu akbar aji mo tala awakum Allah teyan ba fe teyan ba wo bi islam ti gbe kale teyan si wo awon ona ti islam fi sanu awon obirin a ni le debe lo ni tori asiko ogun oda keyan mo fe yawo toju yan lo o Allah gbogbo e lo laye Allahu akbar ayo bi ta julo nbe ayo bi to je gbe ni nbe ayo bi to juyan lo nbe wa butuluna musi wa ma amalakat yadi abori lagbaja egbe iya e lo fe yo si manti dede egbe re omo fa in kana yaridani fa dhalikum hasibi e ba se Khadija to jagba lagbala nabi fi se yawo alakoko yo da seru Allah ise o daru eni to lohun ba wa kadara ko fe yawo to ju lo lojo ori ko lohun ma je yin o fe yawo to go to amen awon obirin kan be to ke ko ni brain lodo re todo enikan le ma lo sona mejeji ko ni o da ngba gbogbo oran ta wa wi kini won na ri si e ba ti se na e ba ti na wa butuluna musi wa ma amalakat yadi fa in kana yaridani fa dhalikum hasibi era be ba yan ba nabi muhammad sallallahu alayhi wa sallam anfani ko bin oju yan lo iriri ni anabi go ma iriri kan o ni Khadija lo to fi wo pe gbigban abi mo ma se haran haran yi to ba jari janu ni ti mo ba si bori yo duo ko ni lo oku ka ma wa nta ba fi sogo arjan bi turare la ba ma wa ni awon to ye ke malaika lo ko mi ba ri a malaika ri oho obirin lo fi se be
tu vas voir dire que au bientôt du lot on experience il roule voilà au dé intara ma campé on est comme ya wili tora wanya pas dire lona tu vas pas moi ya wili intin wio dirty one ikra wa ma ana bikari ibrilu nous avons fait keu on est mieux keu et mieux man kake mieux ama ya we gbe nke mara ara le fi wa bale o dijo keji oni wo ko mi e lo bi te ma lo ni oni lo a o le tun lo a e lo o encourage re pe yo lo oni nitori pe lilo yin ana na le fi mo pato kini tin sele e gbodo sa fun be ani mo so fun yin lana pe n te ri hun se ke sa le janubu barika to je nje to obinrin baba je carburetor la dija yo da seru obedoti aji mutala so baba awon ya wa awon ya johun e dakun e ja jo won o Allah obinrin laye ninu islam on lo wa ko wa di won ni koda o wa deru foko e o mi te mu ni oba aro mi sibi kan o ko labi nu sibi kan o se nkan kan bi gba teyan toju omo ilewe ei omo ge ora ye yi won wa ti won gba asiko ti ejoko ti glass jo ma toju tonu gan oni ye wakati ti o gba ile wo film ona wa mutulauna musi wa ma amalakat yadi afa mo fe ka keko leyo fa kana yaridani fa zalikum hasibi lokon le fi wa pada lo Allah ni stability fi wa fa na bi njo keji anabi o stable lojo akoko njo keji lo to stable ta lori leyin e njo na khadija nikan lori leyin khadija allahu akbar you wasn't to ko ti ko si to le so lojo akoko fun yan wi pe in to sele ni tori ko ri nkan mu bo iberu lo mu bo njo keji lo to wa stable to wa ni ikra bismi rabbikal ladhi khalaq oya maka ni oruko olohun oba re oba to se da gugu nkan Allah ma ka lasana si ni ko si we nwaju won ke se pe won gbe fun oh in ma ka in mi o mo kan kari in to sa nu o pada deni tin ka o deni to le so bo fe bo se pe ko mo nkan ko ko si Allahu akbar Khadija lo muslim lo muslim o la ko ko en to gbo ko fa nabi Muhammad sallallahu alaihi wasallam to je bali re Allah njo gba to o gba foko re oh njo gba Allah Khadija ko panu Islam to po ka fi yun un le ko da ti bi pe de bi ki owo e ni won fi pile Islam Allahu akbar owo Khadija ni won fi pile Islam ni o je Khadija o ni ogun ni kan ya aye pe ogun Khadija ni o ara o in fu to ni fi ran ko e lowo na Allah in fu to ni fi ran ko e lowo titi to lo fi kada pe kude wa butu la busi wa ma malakat yadi fa in kana yaridani fa dhalikum hasibi era ko en obirin wa eni pa ninu islam e laye aisha afa gugu awon sahabe allah ya o keke ane muhammad sallallahu alaihi wasallam oso pupo omo wa ere pupo ogboro enu e pupo Aisha wa lo lopolopo hadisi le mo gbo ti won ba gbe ni Aisha be kan lo gba wa won wa la gbo lodo ummul mu'minin Aisha won lodo Aisha la won ti gbo be ni gbogbo awon ya wa nabi sallallahu alaihi wasallam nigba ti Khadija ku tan e dakun eni po nu islam fa Allah to koja anja soko baba eni po nu islam fa tokoja anja si koko mi ma fe mi eni po nla nla nu islam fa tokoja ka so pe afi kemi nkan loko mi o da gugu family nle lara won awon ore ni oje won roju wa eh kini kan afa yi huwa wa rijali fil umuri kasiratun wa hammi min ad-dunya sadiqan musa'idun eni ko ninu islam ko ja ka fi gbogbo asiko joko ti glass ka ma toju tonu toju tonu obirin muslimi ki lo fe fi toju tonu se ni wo to ka ila to ka to ka suba to ka ila wo ka ila tan laarin wakati meji alasari de lani wakati meji si meta magribi de isha itun de ewere wo ere da ki wa ni aje pe ke se ti wa ti wa kon niwon lo so obirin muslimi sha allah ke sa won so yi lati wa mo pe muslimi bo so ba ti poju pelu en fi kini won ni won fi 5000 konju
Oni ni won manu. Aji mutala. Agramakumullah. Odo di oki oko re won pe ah emi mo. Emi mo ni. Ah won de reception lo ba ki oko ni pe emi mo ni. Eh le aji ya. Aji akini. Ah ele aji ya. Ele ko de na. E ko ah. Ale be abe ra la emi mo ni. Ya mo suru ni. Homo rijali fili umuri kaziratu. Wa hammi mina dunya sadiqum. Nínú Islam kọjá akẹ́ ìran style style tí ó ma kábùkù bá yín ń yẹ̀yẹ́ yẹn ẹ máa sún síwájú ní ẹ̀yìn á máa sún síwájú ní ẹ̀sìn ní ẹ̀sìn ọlọ́run bó ti ṣẹ̀dá yín nu o ní ẹ̀fẹ̀ ra yín pamọ́ ẹsẹ̀ ra yín lẹ́ni ọ̀wọ̀ ẹsẹ̀ ra yín lẹ́ni àpọ́nlé ẹ̀pọ́n ra yín lé ibi tí mo ti gbé lọ́hùn ẹ lọ ẹja padà síbi mùjísà tọ́lọ́run fi sára yín mùjísà tó fi sára yín hùn náà lẹ́ ń fi ń jóbìnrin Allah. Mùjísà tó fi sára yín náà lọ̀pọ̀lọpọ̀ ọkùnrin fi dùn yín tó já mẹ́ni tẹ́ ẹ já mọ́ lọ́wọ́. Mùjísà tó fi sára yín náà ni kó dẹ̀ ti tún já mọ́yàn lọ́wọ́ tó ojú èèyàn tún kúrò lára yín. Allah. Tó bá yẹ kí bẹ́ẹ̀ lọ mọ̀ pé mùjísà ọlọ́run ni mọ̀ rà mùjísà òun láre. Allahu akbar. Mùjísà yẹn lè bàjẹ́ látara kéèyàn lò nílòkulò. Mùjísà yẹn lè má níyì mọ́ látara kéèyàn máa wọjúlé ìwọjúlé ìwọjúlé. Àbùkù lè bá mùjísà tọ́lọ́run fi sára yín. Tẹ bá fẹ́ kí mùjísà wọn máa wá jápọ́nlé lọ títí àfi kó máa fi ọ̀rá rẹ dún àwọn èèyàn kan kí wọ́n máa fi sọ́kọ̀ ń serẹ́ ọwọ́ padà tẹ ọ́ sọ́kọ̀ ẹnìkan náà ní kíní látijọ́ yìí ni kọ́ máa dùn wọ́n bẹ́ẹ̀ kó gbé dọ́dọ̀ ọlọ́run bẹ́ẹ̀. Allah. Mùjísà ńláńlá ńbẹ lára yín o ẹ wá ní ipa tẹ́ kò nínú ẹ̀sìn pàápàá jùlọ lásìkò tá a wà yìí ẹ dákun awọ́kùnrin ọ̀ráyè tọ́jú ọmọ tó yín o ìwọ̀nba díẹ̀ lọkùnrin tó ráyè mójútó ọmọ ẹ dákun ẹ bá wa wáyè ni o náà la fi ń jìjà dúpẹ́ à ń sá ọkùnrin òkú rẹ́dì pé àwọn sàsàlátù tẹ́lẹ̀ obìnrin náà ní jẹ́yà alásàlátù gbogbo àsàlátù tó bá kún bí ti ń kúnnu ramadan yìí ṣòro ní jókun pé ọgbọ̀n àwẹ̀ yìí òun fi tọrọ pẹ̀lú gbogbo sí àwọn tí ọlọ́dédé yìí owó làárí gbà kinní kan àwọn ọmọ fọ̀rọ̀ síwájú ọlọ́run n tí mọ́kùnrin rántí pé wọ́n bẹ lọ́hùn nù àmọ́ obìnrin ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan níwájú tí ó bẹ lọ́hùn lé lórí ẹ bẹ lọ́hùn lé wa lérí ẹ bẹ lọ́hùn fún wa pé ọkọ mi ọlọ́run mọ́ gbé ṣubú bó tiẹ̀ dénú yín bí ò dénú yín ẹ sáfẹ́ ká tètè kú Ami gbogbo obìnrin tí ọba fẹ́ kọ́kọ́ rẹ̀ ó tètè kú ọ̀nà ọwọ́. Ẹni tí ọba fẹ́ kọ́kọ́ rẹ̀ ó tètè kú. Ọlọ́run jọ da fún yín ọlọ́run mọ̀ sẹ́hun. Alájà tẹ̀ ka ẹ̀ náwó méjì tìyàwó mi. Ọlọ́run mọ́jọ kọ́ mi ó tètè kú o. Ẹ ká wọlé. Ọ̀dà àwọn ọkùnrin náà wí fún yẹn yín náà ò ní tètè kú pẹ̀lú ojú ọlọ́run. Ami na. Ẹ fi yún sínú àdúrà. Ẹ ṣàdúrà táwọn ọmọ. Ẹ ṣàdúrà tara yín. Ẹ wá dákun. Ẹni yóò wù tí ó ṣe bẹ́ẹ̀ àfi kó o ń súnmọ́ ọlọ́run dáadáa. Allahu akbar. Tẹ bá wa ṣe tara yín tán kó àmójútó àwọn ọmọ wa. Gbogbo ọkùnrin ń sọ fáwọn èèyàn ní wáàsí wípé àwọn ọmọbìnrin máa ń náyàn lówó a sì gbọdọ̀ rẹ́dì láti ná níjọ́ tí ọmọbìnrin bá ti bẹ̀rẹ̀ sí rí nǹkan oṣù rẹ̀ ló ti ní ìdínáwó. Bàbá gbọdọ̀ máa endivo láti fún ọmọ ẹ̀ ní owó kóbìnrin máa lówó lọ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ni ọmọ ibìntín wù yí o ọmọ rẹ kìí ṣe pọ̀rọ̀ orí ẹ̀ bàjẹ́ kí n fún ọ ní 500 tó gbowó oúnjẹ ẹ pẹ̀ jẹun kọ́ lẹ́yìn lọ dáná lé. Kò ní le sọ tó ń fẹ́ fi ṣe fún ọ wọ́n sì ti nídìí owó. Ọmọbìnrin ọmọ nídìí owó láti gbà tó bá ń ṣe menses. Ọmọbìnrin ọmọ nídìí owó láti dirun. Ọmọbìnrin ọmọ nídìí owó láti ra underwear. Ibi tọ́pọ̀lọpọ̀ ọmọ tálíkà ti kó sọ́wọ́ jákujàkunu. Nítorí pé àsìkò tó nídìí owó níwọ̀n bá òun bọ́lọ́kadà lọ bá fún un lásìkò ìgbà náà a ni mo láìkì bọ̀dá tún jí. 500 1000 ẹ̀rí àdánwò dé. Bó ti rọra mọ́ òun ẹni tí ń bá ń fún un lásìkò ni ó ṣeéṣe kẹ́mi rẹ̀ ó máa rìn sọ́dọ̀ ẹ̀ nígbà tó ń lò sí ní fún un lásán mi ti ń fún ní ọ̀fọ̀rọ̀ tí ṣé o rí pé mo láìkì ẹ̀ ṣé wọn náà rí gbogbo tó wà lọ́mí 1-2 náà ni àmọ́ gba 1000 bẹ́ẹ̀ yóò wá mọ̀ pé ó láìkì òun bàjẹ́ kí n lọ ọmọkùnrin ó fi tan ọmọ rẹ̀ tí wọn náà ò lè ṣe fún.
era ko eja case ti mo fini topic ta mo je mo ra mo mu wa yi ah o da ku ko se wa lanfani o eyin ya odowo yin o eyin le ko ma mo bo ma se wa fun Allah o ma tin se mensisi ni o ma tin se kini kan ni eyin le kokko ma mo ko da top ma omo benrin ba ni afesona eyin le kokko mo ah ni mo eyin le kokko ma mo fa in lo fa to se pe afi kolon won seyin na lelesin olohun amen be yan ba sare ki yawo re o lesin yo affect iru awon omo be nitori pa awon ni won kokko foro han omo alaji omo baba dini omo kini kan lo ba lohun ri sunday to ki sunday yo ma mo won ma toju ya ngo ba ya na ba ra wi akini kan ti benbe ko da anti mi gan eh awon gan christian ni won fe won sin sesin ti won eh yo ba ma wi yoku wi to amo bo mi wa ba ti lesson ni o ti mo pe ha omo to ba mo yapa ninu sharia islam koda ko le jogun babe e so ra yin o so n gbo mo n kilo fun yin o e mo ririn kunrin e mo baba yin ti ri o papa julo agbonu wa si pe omo to ba yapa to ba fi le o si esin mi ninu islam ko le jogun awo bi re o ta je muslimi tesin ba ti yapa ko le jogun wa o allah e ri orisirisi awon kan be bi yo ba mo bi baba so he ni won si I need yin kile wo mo ba daru I need eyin obirin kile mo ba daru I need adua yin tokunrin ba nfa nkan ti owo re oba to ba de obirin so lohun owo re o to nkan na to ba lobirin re gbogun kan ri ba kan ibisi kini kan la fe ko sele olohun wa ti pe o sele mama dake o wa nsa adua fun ara re to ba ni yawo gidi be ladua to ba lobirin gidi be le bawe mo fe lo abuja monday ti nbo won ni wajo mejo oh mo ti won na ba se mo te fe boya inshallah boya monday ti monday to ni ti lo ala mi si ti nbo ko ba ngbadua ko ba gba we ko si sadua mo pe inshallah olohun je obosi to ba ile mi ko olohun je obosi ye obosi allahu akbar ti o ba wa bosi yo banu je ju olo mi ta won be ninu temi e ba wa nbe o ti o ba bosi ko da yo dun ohun ju ti e lo ti o fi ma wa bo be olohun lori bi o se sada eni po pupo o e wa dakun se nkunle e dakun ba e ba nso aga seyin mo fe nkunle fa won da wa anakum allah e dakun eyin obi mo be yin o o da pe oro yi gba kunle ah o gba kunle o o da pe oro yi gba kunle mo kunle fe yin obi o gba wo kunrin kunle o eyo ba nabi sallallahu alaihi wasallam eyin obirin e ma da se wa nu ye ma ba ti wa je e ma ba se wa je nitori pe nkan te ni o po ju ti wa lo ene nkan to po ki lo ko re o si o to so pe bi ona ba di ma ko di ma si ki lo ko re o si o to so pe bi nkan re o ba baje ko baje anfani meta lo obirin ni naam e ba n gbe lo n to bi fun won allahu akbar anfani